lọ́jọ́ gbogbo. Ìbà Ẹlẹ́dùmarè ọba tó dá gbogbo wa sáyé. Ọba ọlọ́wọ́ gbọgbọrọ tí yọmọ ẹ̀ nínú ọ̀fìn. Òun ló bìrìkìtì ajípọ̀jọ́ òkúdà. Àkànní ọ̀kí mo tún dé o. Mo gbàgbàdà ọgbọ́n dé ẹwà kẹwà bomi ọgbọ́n mu. Yorùbá dùn lédè látúngbédé ẹwà nǹkan fìdílé. Kájọ máa gbé tó ń bọ̀ nírọ̀sọ̀mù. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Yorùbá dùn lédè. Ẹ̀yin èèyàn wa nílé lóko lódò àti lẹ́yìn odi. Mo kí ẹ kú jọ́ méjì jọ́ mẹ́ta. Ọ̀dẹ̀ òdábí ní ọ̀dọ̀ yín. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń wí, yóò máa ju gbogbo wa ṣe lágbára Olódùmarè. Ṣọwọ́ ń yá lọ́dọ̀ yín bẹ́ẹ̀ o. Tó Elédùmarè yóò kúkú jẹ́ ká máa rí ṣe. Bàbá ṣe ń lù ú bẹ́ẹ̀ ni ó máa dún láṣẹ Olódùmarè. Ẹ ṣeun, ẹ kú àtìlẹ́yìn ètò wa. Àdúpẹ́pẹ́ òkun lọ́wọ́ gbogbo yín. Èdè Yorùbá ọ̀hún tá à ń gbé lárugẹ kò ní parun láṣẹ Elédùmarè. Ẹ wá má gbàgbé tí ò bá ní parun ó wà lọ́wọ́ tèmi àti tẹ̀yin láti máa gbédè ọ̀hún lárugẹ, láti má tijú, láti máa sọ níta àti pàápàá jùlọ láti fi kọ́ àwọn ọmọ wa. Ṣé kúkú mọ̀ pé láti kékeré ni Mùsùlùmí ti kọ́mọ ẹ̀ ní kéwú. Ó dáa, lórí ètò nítọ̀sẹ̀ yìí, ohun tí mo fẹ́ kẹ́ ká jọ ṣe àgbéyẹ̀wò rẹ̀ ó ní ohun tí Yorùbá pè ní orúkọ àmútọ̀runwá. Ṣé kúkú mọ̀ pé Yorùbá bọ̀ wọ́n ní orúkọ ẹni nìjánu ẹni. Tí ẹ bá wà ní bíi ẹsẹ̀ bàtà mẹ́ẹ̀ẹ́dógún sẹ́nìkan tó bá pè yín ló kọ yín lọ́ọ̀kan, Olúṣẹ́gun o, ní kí alẹ́ wẹ̀yìn. Kódà kò mọ́ṣẹ̀ yín gan ni wọ́n ń pè, kó jẹ́ lòmíì tí ó forúkọ jọ ti yín ni wọ́n ń pè, ṣùgbọ́n ní kíá lẹ́ẹ̀ta ti wèrè nítorí pé orúkọ ẹni òun nìjánu ẹni. Lónìí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ gbé àwọn orúkọ àmútọ̀run wá díẹ̀ wò nínú eléyìí tí Yorùbá máa ń sọ ọmọ. Kí ló ń tí Yorùbá pè ní orúkọ àmútọ̀runwá? Àwọn ọmọ kan wà tó jẹ́ pé tí a bá ṣe bí wọn sílẹ̀ báyìí, bẹ́ẹ̀ ni Yorùbá ó ti mọ orúkọ tó tọ́ sí irú ọmọ bẹ́ẹ̀ nítorí látàrí ohun tó yí ìbí wọn ká. Ṣé ìgbádùn tí mò ń wí yìí? Orúkọ àmútọ̀runwá ni orúkọ tí a ń sọ ọmọ tó jẹ́ pé bíbí tí a bí ó ní àwọn àmì kan pàtàkì tí Yorùbá ń gbìyànjú láti wò tírú ọmọ bẹ́ẹ̀ ní. Wọ́n wá wò ó, wọ́n sọ ọmọ yìí ní orúkọ. Ẹ já wò gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Tí obìnrin bá bí ọmọ méjì lẹ́ẹ̀kan ṣoṣo, Yorùbá pè wọ́n ní ìbejì. Èyí tó bá kọ́kọ́ wáyé òun ni Táyéwò tàbí Táíwò tàbí Táyé. Ẹlẹ́ẹ̀kejì òun ni Kẹ́hìndé. Yorùbá gbàgbọ́ wípé èyí tó gbẹ̀yìn dé yìí òun gan làgbà, nítorí wípé Yorùbá pè wọ́n ní akẹ́yìndé gbẹ̀gbọ́n. Ìdí ni wípé Yorùbá gbàgbọ́ pé wọ́n rán Táíwò kó kọ́kọ́ kọjá sí ilé ayé kó lọ túnlẹ̀ ṣe dè wọ́n, kó sọ fún kó kéde wípé mò ń bọ̀ o. Èyí ò túmọ̀ sí wípé Táyé tó kọ́kọ́ jáde yìí òun ló ju Kẹ́hìndé lọ. So nílẹ̀ Yorùbá wọ́n gbàgbọ́ wípé ọmọ Kẹ́hìndé òun lẹ̀gbọ́n. Yorùbá wa máa kì wọ́n ìbejì, wínrínwínrín lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ọ̀kan ni mo béèrè fún, èjì ló wọlé tọ̀ mí. Ìbejì tó wọlé alákìísà tó sọ alákìísà ó sọdọ̀ nígbà aṣọ. Ẹ̀rí nǹkan mẹ́rin bí. Ọmọ tá a bá wá bílé ìbejì ni Yorùbá ń pè ní Ìdòwú. Ó ti mú ọkọ̀ ìwá látọ̀run nítorí pé òun ló tẹ̀ láwọn ìbejì. Yorùbá pè wọ́n ní Ìdòwú. Ọmọ tó bá wá tẹ̀lé Ìdòwú, eléyìí tá a bá tún bí tẹ̀lé Ìdòwú, òní tó bá jọkùnrin Yorùbá pè wọ́n ní Ìdògbé. Tó bá ṣe obìnrin ni wọ́n á pè wọ́n ní Àlàbá. Àwọn orúkọ táwọn ọmọ ti mú wá látọ̀run ni. Kì í ṣe pé wọn ò tún ní pè wọ́n lórúkọ míì, ṣùgbọ́n orúkọ yìí wọ́n ti mú wá látọ̀run ni. Nígbà tá a bá ń ṣèsọmọ lórúkọ yóò wà lára orúkọ tí a pèrú ọmọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ á tún ṣàgbéyẹ̀wò orúkọ míì tí àwọn ọmọ ti mú wá látọ̀run. Ìgè.
ìgè àdùbí. Kí ló dé tí Yorùbá fi ń sọmọ nígè? Yorùbá gbàgbọ́ wípé ọmọ tó bá bá ẹsẹ̀ wáyé, ẹ má gbàgbé, tí obìnrin bá ń rọbí lọ́wọ́, tí ọmọ bá ń jáde bọ̀ lára obìnrin, orí lọmọ fi wáyé, nítorí pé bó bá ṣe ń bá orí bọ̀, apá rẹ̀ yóò papọ̀ mọ́ ara, yóò jẹ́ kó rọrùn fún obìnrin láti bí ọmọ. Ṣùgbọ́n ọmọ tó bá bá ẹsẹ̀ wá, ọmọ ìnira ni máa ń mú wá fún ìyá tí ń rọbí. Ọmọ tó bá wá bá ẹsẹ̀ wáyé, Yorùbá pè wọ́n ní ìgè. Wọ́n wá mọ̀ kí wọ́n pé ìgè àdùbí. Ọmọ bí ìyá lè kú ó kú, bí bàbá lè rọ̀run kó lọ. Ẹ wò mí, ẹ̀yin alábíamọ, ẹ̀ní ti bí ìbímọ rọ̀run alákejì. Wẹ́rẹ́ bí ewé ṣe bọ́ lára igi tí ìnigi lára, bẹ́ẹ̀ lọ́jọ́ ìkúnlẹ̀ yín òní ó máa jẹ́. Nídìí èyí, ọmọ tó bá bá ẹsẹ̀ wáyé, Yorùbá pè wọ́n ní ìgè. Tẹ́ bá wá ṣàkíyèsí, irúfẹ́ ọmọ bẹ́ẹ̀ a máa le díẹ̀. Ní ìgbà tí wọ́n bá ń dàgbà, wọn a máa le díẹ̀. Ó máa ń mú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lọ́wọ́ fún òbí láti lè tọ́ irú ọmọ bẹ́ẹ̀. Ẹ̀hún ọ̀gbẹ́yìn tẹ́ ń jẹ́gẹ̀ ń pẹ́ lé. Tí mo gbìyànjú àti wí náà ni pé ìgbàgbọ́ Yorùbá rèé nípa ọmọ tó bá jẹ́ ìgè. Ẹ já tún ṣàgbéyẹ̀wò orúkọ àmútọ̀runwá míì. Ẹlẹ́kẹta ni òjó. Òjó. Irúfẹ́ ọmọ wo ni Yorùbá ń pè ní òjó? Ọmọ tó bá gbé ibi kọ́rùn wá sáyé ni Yorùbá ń pè ní òjó. Ní fẹ̀rẹ̀ tí ìyá bá bí ọmọ sílẹ̀, tí wọ́n wá rí i pé ó gbé ibi kọ́rùn, kí ni tá à ń pè ní ibi lédè Yorùbá? Ó ní umbilical cord. Eléyìí ni ó so mọ́ ẹnìkejì ọmọ tó lóyìnbó pè ní placenta. Ọmọ tó bá wá wáyé tá a bí sílẹ̀ tí olubi ọmọ rẹ̀ tó so kọ́ lọ́rùn, ó ní Yorùbá ń pè ní òjó. Tó bá jẹ́ ọkùnrin, wọ́n á pè ní òjó. Tó bá jẹ́ obìnrin, wọ́n á pè láìná. Yorùbá máa kí òjó olúkù lóyè, ìgbé kíké níṣẹ́ ẹyẹ. Wọ́n á sì máa kí àìná pé àìná kẹ̀kẹ́ légùn, àlepò ń kóló, aládìẹ lába. Ọ̀pọ̀lọpọ̀ wa lè ní àwọn ọ̀rẹ́ tí wọ́n ń jẹ́ àwọn orúkọ ìtààmọ̀ wò pé òjó, àìná, kí ni ìdí tí Yorùbá fi ń sọmọ ní àwọn orúkọ yìí ni ọmọ ti mú orúkọ yìí, ó ti mú wá látọ̀run. Ọmọ tó gbébi kọ́rùn lọ́kùnrin, òun ni òjó. Èyí tó gbébi kọ́rùn lóbìnrin, òun ni àìná. Ó dáa, ẹja tún ṣàgbéyẹ̀wò orúkọ míì. Àjàyí. Àjàyí, irúfẹ́ ọmọ wo ni Yorùbá ń pè ní àjàyí? Ọmọ tó bá dojú bolẹ̀ wá sáyé ni Yorùbá ń pè ní àjàyí. Wọ́n á máa kí wọ́n pé àjàyí ògidì olú, oníkànga àjípọn, òbomi òṣùrù wẹ́dà. Ẹ wò rí, Yorùbá dùn lédè, àfi tá a bá ń tanra wá jẹ lókù. Ìwọ tí ò ń jájàyí, tí ò yé ọ ìdí tí àwọn òbí fi sọ ọ́ lájàyí, ó kọ àmútọ̀runwá ni. Ó ti mú tọ̀run wá bó ṣe ń bọ̀ wá sílé ayé. Ọmọ tó bá dojú bolẹ̀ wá sáyé ni Yorùbá ń pè ní àjàyí. Ẹ̀yin tẹ́ ẹ lọ́rẹ̀ẹ́ tí wọ́n ń já àwọn orúkọ yìí, mo lérò pé a mọ̀dí tí Yorùbá fi ń sọ wọ́n ní àwọn orúkọ yìí. Ẹ já tún ṣe àgbéyẹ̀wò orúkọ míì ká tó parí nítọ̀sẹ̀ yìí. Dàda. Irúfẹ́ ọmọ wo ni Yorùbá ń pè ní dàda? Dàda ni ọmọ tí a bí sílẹ̀ tí irun rẹ̀ ta kókó tàbí tó díranjé. Ẹ rí mà pé tá a bá ti bí ọmọ tí wọ́n wẹ ọmọ tán, bẹ́ẹ̀ ni wọ́n gbìyànjú láti ya irun ẹ̀. Ṣùgbọ́n irúfẹ́ ọmọ bẹ́ẹ̀, irun wọn kì í ṣe é yà. Yóò di kókó ni tí ó díranjé, yóò so papọ̀ mọ́ra wọn. Yorùbá ó wàá wo irú ọmọ bẹ́ẹ̀, wọ́n ó fi irun yìí sílẹ̀. Wọn ò ní gé irun ọmọ yìí títí tí ó fi dàgbà tó àkókò tó ń gan fúnra ẹ̀ tí ó sọ pé òun ṣetán láti gé irun yìí. Nítorí pé ìgbàgbọ́ Yorùbá ni pé tọ́mọ yìí ò bá lòun ṣetán tí wọ́n bá gérun ọ̀hún, ó lè máa fa ẹ̀fọ́rí fúnrú ọmọ bẹ́ẹ̀. Ìgbàgbọ́ Yorùbá ni. Wọ́n á máa kí dàda olówó ẹyọ, fún mi lówó kan kí n so mọ́rí. Dàda olówó ẹyọ.
lọ́kùnrin ni tàbí lóbìnrin ni Yorùbá máa pè wọ́n ní dàda ọmọ olówó ẹyọ. ẹ rí pé Yorùbá ó dùn lédè. ẹ̀yin tí ẹ bá wá ní àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ń jẹ́ àwọn orúkọ tí a ti gbé yẹ̀wò wọ̀nyí, ẹ ó rí mọ̀ pé ìdí tí Yorùbá fi ń sọ wọ́n láwọn orúkọ yìí ni. tẹ́yìn náà bá tún wá rántí orúkọ àmútọ̀runwá míì lẹ́yìn tá a lè gbé yẹ̀wò nítorí àkókò wa lórí ètò lénìí, ẹ lè tẹ́ sísàlẹ̀ ètò kẹ́yìn náà ó sọ ìdí tí Yorùbá fi ń sọ ọmọ nírúfẹ́ àwọn orúkọ bẹ́ẹ̀. ó pọ̀ lọ jàǹtìrẹrẹ láwọn orúkọ àmútọ̀runwá tí Yorùbá ń sọmọ nílẹ̀ wa nílẹ̀ yìí o. lórí ètò nítọ̀sẹ̀ a ò ní rí jù báyìí lọ títí ọ̀sẹ̀ tí ń bọ̀ tá a tún mú abala míì wá lórí ètò Yorùbá dùn lédè. èmi á máa pẹ́ Àkànní ọ̀kín lèmi jẹ́. èmi lọmọ oníyàwó mébi, ọmọ ará òkè màgbọ́n lákìtà, ará yòówó sunú òpé màgbọ́n, èmi lọmọ ẹgbẹ̀jẹ̀ owó, ọmọ olówó gàngán òǹlé, ọmọ olówó gàngán òde. wọ́n bá ọdẹ lẹ o, wọ́n bá ọdẹ lẹ, owó máa wù mí o, wọ́n bá ọdẹ lẹ. ó di wọ̀ bí ọjọ́rọ̀.